àmìyà àwọn náà bá agbé ìrántí rẹ̀ agbé sí àgbáyé fún anybody a sì wá gbé ipò rẹ̀ sí ipò àwọn ẹni tó ṣe wípé ó súnmọ́ àwọn Ọlọ́run Ọba a sì tún wá gbé sí ipò kan tó ga lọ́dọ̀ àwọn Ọlọ́run Ọba gbogbo àwọn ànábì Ọlọ́run Ọba tá ń pa ìtàn wọn ní méjì ní mẹ́ta ní mẹ́rin ní márùn yìí iṣẹ́ òní iṣẹ́ tí wọ́n ṣe pẹ̀lú dáwà wọn òun náà ni wípé òdodo òun náà ni wípé Ọlọ́run wí ànábì wí wọn bìkítà wọn wojú ẹnìkan wọn sì jẹ́ kí ẹnìkan. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله الذي جعل لكل شيء قدرا وأحاط بكل شيء خبرا أحمده سبحانه وأشكره نعمه علينا تترى أسبل علينا من رحمته سترا وأفرض علينا بفضله صبرا وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله خص بالمعجزات الكبرى صلى الله وسلم وبارك عليه وعلى آله وصحابه والتابعين ومن تبعه بإحسان إلى يوم الدين أما بعد فأوصيكم أيها الناس ونفسي بتقوى الله عز وجل فإنكم عند ربكم موقوفون وعلى أعمالكم مجيزون وعلى تفريطكم نادمون عباد الله مما لا شك فيه أن أعظم زينة يتزين بها المرء في حياته بعد الإيمان هي زينة الصدق فالصدق أساس الإيمان كما أن الكذب أساس النفاق فلا يجتمع كذب وإيمان إلا وأحدهما يدفع لآخرة والصدق أشرف الفضائل النفسية فالصدق هو زينة الحديث ورمز الاستقامة والصلاح وسبب النجاة والنجاة أقول قولي هذا وأستغفر الله العظيم الجليل ولكم ولسائر المسلمين من كل ذنب فاستغفروه إنه هو الغفور الرحيم الحمد لله الحمد لله الحمد لله الذي جعل في سير الصالحين عبرة للمعتبرين وذكرى للذاكرين وجعل في الصادقين منهم أسوة وقدوة للمعتقدين وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وأصحابه أجمعين أيها الناس اتقوا الله تعالى وأصلحوا قلوبكم وأعمالكم وأطيعوا الله ورسوله إن كنتم مؤمنين يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون أيها الإخوة عليكم بالصدق في كل مجالات الحياة واعلموا أن للصدق مآثر رفيعة ومناقب جليلة وأجورا عظيمة الحمد لله رب العالمين أدعوك فمولون أترى لكي كاتي قفوا نبي محمد صلى الله عليه وسلم Ànábì Muhammad yìí ìkẹ́ Ọlọ́run ọba kọ́lọ́mọba kí wọ́n bá àmúbá ní kòrò Madina ní haramu ní ibi tí ó sùn sí àdápadà orí tí ń bẹ nínú ìkẹ́ àti ìgẹ̀ yìí Ọlọ́run jẹ́ ó ṣàbá àwàtàṣe àti gbogbo mùsùlùmí látòkè délẹ̀ lọ́kùnrin ibẹ̀ lóbìnrin ibẹ̀ lọ́mọdé ibẹ̀ ẹ̀yẹ rúsìn Ọlọ́run ọba
a rí wípé ayé tí a ń lọ yìí ilẹ̀ ń má ilẹ̀ ń ṣú ọlọ́jọ́ ń kájọ́ ẹ̀dá ń gbàgbé a rí wípé ọ̀pọ̀lọpọ̀ láti gbọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run lọ́lọ́kan ọjọ́kan táwọn àfáà ti ń wí fún wa pàtàkì jùlọ láyé tá a wà yìí oríṣiríṣi hútúbà láti ń gbọ́ lẹ́nu àwọn àfáà ẹ̀yẹ rúsìn Ọlọ́run Ọba a rí wípé hútúbà wa tèmi yóò máa lọ lórí tí a mà ní ìmá sọ òdodo jáde ìmá sọ òdodo yìí a rí wípé nǹkankan ni tó ṣe wípé Ọlọ́run Ọba àti Ànábì Muhammad sallallahu alaihi wasallam wọ́n gbà wá ní àṣẹ rẹ̀ nínú ẹ̀sìn tó ṣe wípé èyí tí ó pamọ́ sí wa mimma la shakka fihi èyí tó ṣe wípé kò sí iyèméjì ńbẹ̀ wípé tí a mà ní òdodo nǹkankan ni tó ṣe wípé ó tóbi ní ọ̀ṣọ́ fún ọmọ ẹ̀dá ènìyàn ní ìgbésí ayé rẹ̀ lẹ́yìn ìgbà tí èyàn bá ti sọ wípé mo ní ìgbàgbọ́ sí Ọlọ́run Ọba lẹ́yìn nígbàgbọ́ sí Ọlọ́run Ọba èyí tí ó jẹ́ ìpìlẹ̀ gẹ́gẹ́ bí fondation gẹ́gẹ́ bí irú èyí tí a jókòó lé lórí tàbí ṣẹ̀sìn òun náà ni wípé kí a gbá ń tá gbé ní òdodo mú òdodo níbi ọ̀rọ̀ sísọ òdodo nínú ìjọsìn òdodo láàrin ẹbí òdodo láàrin ìyàwó sí ọmọ gẹ́gẹ́ bá wọn náà ṣe mọ̀ wípé ohun tí a ń pè ní ìmá purọ́ ìmá pa irọ́ pípa òun náà ni ìwà ìbìlẹ̀jẹ́ òun náà ni ìpìlẹ̀ ìwà ìbìlẹ̀jẹ́ àwọn àfáà ń jẹ́ kó yé wa wípé méjèèjì ni wọn lè pàdé ní ibi ìgbàgbọ́ láì má ṣe wípé ọ̀kan ni yóò fi kánlẹ̀ fún ọ̀kan ẹ̀yẹ ń sin Ọlọ́run Ọba ọkàn tí Ọlọ́run Ọba fún wa tó ní ká fi máa ro nǹkan tá fi máa gbọ́ Ọlọ́run Ọba yé tá fi máa ma pàtàkì Islam òun náà ni ohun tí a gbọ́dọ̀ fi tẹ́lẹ̀ nínú ọkàn wa òun náà ni òdodo òdodo yìí náà òun náà ni tí ń yáyí ọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run Ọba àti Ànábì Muhammad sallallahu alaihi wasallam òdodo yìí náà la fi gbé Islam dúró òdodo yìí náà ni èyàn fi ń dúró dáadáa níwájú Ọlọ́run Ọba kódà òdodo yìí náà ni sábàbí tí èyàn fi ń ṣe kíni tí èyàn fi ń wọ ọgbà àlìjánà ẹ̀yẹrú sí Ọlọ́run Ọba a rí wípé tí a mà ní òdodo òun náà ni ààyè tó ṣe wípé tí kálukú wa tá a bá rọ̀bọ̀kú síbẹ̀ tá a bá jókòó síbẹ̀ a rí wípé ọkàn wa yóò balẹ̀ nílé ayé ọkàn wa ó sì balẹ̀ láti pàdé Ọlọ́run Ọba ẹ̀yẹrú sí Ọlọ́run Ọba ohun tí a ń pè ní òdodo huwa sayfullahi fi ardihi alladhi ma wudi'a ala shay'in illa qata'ahu òdodo yìí òun náà ni ìdàkan tó ṣe wípé ó jẹ́ ìdà Ọlọ́run Ọba lórí ilẹ̀ tá a wà yìí tó ṣe wípé ìmá sọ òdodo yìí tó bá gbé ìdà rẹ̀ sórí nǹkankan ó láti gé nǹkan náà èyí tá a mà ní irọ́ pípa òun náà ni wípé tí irọ́ bá lọ fún 20 ọdún ọbẹ̀ àlòkù òun náà ni olódodo fi gé ẹ̀yin ẹrúsìn Ọlọ́run Ọba ìjẹ́ tí ó bá jẹ́ bẹ́ẹ̀ ẹ jẹ́ kí kálukú wa kájọ gbá òdodo yìí náà mú ní ibi tí Ọlọ́run Ọba ti gbé ń bá wa sọ̀rọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ ó ní mo máa pè ẹ̀yin olùjọ́sìn mi ẹ̀yin tẹ́ ní ìgbàgbọ́ sí èmi Ọlọ́run Ọba ẹ gbà mí gbọ́ bákan náà ẹ sì gba Ànábì Muhammad sallallahu alayhi wa sallam lẹ́yìn náà wa amalu bi shari'ihi lẹ́yìn bàtẹ́ ní ìgbàgbọ́ sí Ọlọ́run Ọba tẹ́sì ní ìgbàgbọ́ sí Ànábì Muhammad sallallahu alaihi wasallam ẹ̀ẹ́tún wá ń ṣe ìsìláàmù lórí òfin ṣẹ̀ríyà ẹ̀yìn Ọlọ́run Ọba ń sọ fún wa wípé wa kunu ma'a sadiqin ẹ máa bẹ pẹ̀lú àwọn olódodo gbogbo ẹnikẹ́ni tí bá ń fẹ́ kí ìsìláàmù tòun kó ní ìfàyàbalẹ̀ kó rójú kó ráyè nílé ayé kó sì jẹ́ ẹnìkan tó ṣe wípé Ọlọ́run Ọba ó padà tẹ́wọ́ gba iṣẹ́ rẹ̀ ó gbọ́dọ̀ máa bẹ pẹ̀lú àwọn olódodo ẹ̀yẹ rúsìn Ọlọ́run Ọba nínú ọ̀rọ̀ Ọlọ́run Ọba tí tó sọ fún wa wípé
ọjọ́ kan ń bọ̀ tí gbogbo wa náà mọ̀ wípé ọjọ́ àlìkìyàmà ni tó ṣe wípé gbogbo ìta bá ṣe sí kọ̀rọ̀ yóò padà tú jáde o ọlọ́run ní ọjọ́ náà ọjọ́ tó ṣe wípé yóò wúlò fún àwọn olódodo ọjọ́ tó ṣe wípé àwọn ọlọ́run ọba á pèsè oríṣiríṣi ìdẹ̀ra fún àwọn olódodo tó ṣe wípé nínú àwọn ìdẹ̀ra tá a pèsè kalẹ̀ fún àwọn olódodo òun náà ni wípé á fi wọ́n sínú ọgbà àlìjánà àwọn ọlọ́run ọba ọgbà àlìjánà tó ṣe wípé ibùdó ń ṣàn ní abẹ́ rẹ̀ tí wọ́n sì máa gbé bẹ̀ lọ gbére tó ṣe wípé àwọn ọlọ́run ọba ayọ́nú sí àwọn olódodo yìí àwọn náà sì gbà wípé ìyọ́nú tọ́lọ́run ọba fún wa yìí o àgbà ní ọwọ́ rẹ̀ ẹ̀yin ẹrúsìn ọlọ́run ọba a rí wípé òdodo yìí kìí ṣe wípé orí tiwa náà ni ó ti bẹ̀rẹ̀ bí a bá wọnú al-Qur'an ní ibi tí ọlọ́run ọba ti ń bá nabiyina Ibrahim alayhi salatu wa salam sọ̀rọ̀ ọlọ́run ní wadhkur fil kitabi Ibrahim innahu kana siddiqan nabiyya ọlọ́run ní ìrìn ànábì Muhammad sallallahu alaihi wasallam sọ fún àwọn ìjọ rẹ̀ fi hàn wọ́n nínú al-Qur'an nípa ìtàn ànábì Ibrahim alayhi salatu wa salam wípé ànábì Ibrahim yìí olódodo ni lẹ́yìn ìgbà tó jẹ́ olódodo àwọn ọlọ́run ọba àwa gbé sínú ẹ̀ṣà àwọn ẹ̀ṣà èèyàn tá a pè ní ànábì ọlọ́run ọba bákan náà tí a bá tún wọnú al-Qur'an ọlọ́run tún sọ fún wa bákan náà wípé wadhkur fil kitabi Musa innahu kana mukhlasan wa kana rasulan nabiyya ọlọ́run ní ìrìn ànábì Muhammad sallallahu alaihi wasallam sọ fún wa àlùmọ́ rẹ̀ wípé kí wọ́n wọnú al-Qur'an tá a gbé fún wa tá a ní kò fi jíṣẹ́ fún wa wọ́n rí ìtàn ànábì Musa mẹ́ ànábì Musa ó jẹ́ ẹni ẹ̀ṣà lọ́dọ̀ àwọn ọlọ́run ọba bẹ́ẹ̀ náà ni ó jẹ́ ẹni mímọ́ ó jẹ́ ẹni tó ṣe wípé olódodo ni ó sì jẹ́ ànábì tàwọn ọlọ́run ọba ẹ̀yin ẹrúsìn ọlọ́run ọba bàbá tún wọnú al-Qur'an ọlọ́run ni wadhkur fil kitabi Ismail innahu kana sadiqal wa'd wa kana rasulan nabiyya ọlọ́run ní ìrìn ànábì Muhammad sallallahu alaihi wasallam sọ fún wa ní umar rẹ̀ wípé kí wọ́n wọnú al-Qur'an tá a gbé fún ọ kọ́nbó ìtàn ànábì Ismaili bẹ́ ànábì Ismaili yìí olódodo ni aládéhùn ni olódodo ló tún jẹ́ aládéhùn ànábì Ismaili yìí àtúnwáṣe ní ànábì ọlọ́run ní kò dá síbẹ̀ o wa kana ya'muru ahlahu bis-salati waz-zakati wa kana 'inda rabbihi mardiyya ọlọ́run ní ànábì Ismaili yìí ìmá ń gba àwọn ará alé rẹ̀ ní àṣẹ ìrun kíkí bẹ́ẹ̀ náà ní tí wọ́n gba wọn láṣẹ ìmá yọ zaka kúrò nínú owó wọn àwọn ọlọ́wọ́n bá wá ṣe ànábì Ismail lẹ́ni tó ṣe wípé àwọn ọlọ́wọ́n bá yọ́nú sí aládéhùn ni nínú àwọn àdéhùn tó múṣẹ nígbàtí bàbá rẹ̀ lálàá tó sọ fún wípé ọlọ́run ní pé kí n dúgùn rẹ̀ kí n fi ẹjọ́ sìn kí lẹ́ ànábì Ismail sọ ó ní if'al ma tu'mar satajiduni insha Allahu aminin ó ní àṣẹ tí ọlọ́wọ́ bá pa ẹ wípé kò fi mí ṣe dáàrà náà ó bá mi lẹ́nìkan tó ṣe wípé mí farabalẹ̀ mí sì tẹ̀lé àṣẹ ọlọ́wọ́ bá náà la ilaha illallah bẹ́nìkan ọba ní òdodo lára kò bá ní nínú ọ̀rọ̀ kò bá ní nínú ìṣesí àlìjánà yìí yóò ṣòro fún ẹ̀yẹ́rú sí ọlọ́wọ́ bá ọ̀tún dákẹ́ rẹ̀ ó ní wadhkur fil kitabi Idris innahu kana siddiqan nabiyya iri anabi Muhammad sallallahu alaihi wasallam sọ fún alihuma rẹ̀ jíṣẹ́ fún al-Qur'an tí mo gbé fún ọ yìí bá ìtàn anabi kíni anabi Idris bá fún ọ nínú al-Qur'an anabi Idris ẹnìkan ni tó ṣe wípé ó tóbi lọ́dọ̀ àwọn ọlọ́run ọba ó sì jẹ́ olódodo àwọn ọlọ́run ọba àtúnná iṣẹ́ ìjẹ́ anabi àtúnná sí lẹ́yìn bàtà ara sí àwa ṣe lẹ́ni tó ṣe wípé gbogbo ayé ní ṣe ìrántí ẹ̀ warafa'nahu makanan aliyya àwọn náà bá agbé ìrántí rẹ̀ agbé sí àgbáyé fún anybody a sì wá gbé ipò rẹ̀ sí ipò àwọn ni tó ṣe wípé ó súnmọ́ àwọn ọlọ́run ọba a sì tún wá gbé sí ipò kan tó ga lọ́dọ̀ àwọn ọlọ́run ọba gbogbo àwọn ànábì ọlọ́run ọba tá ń pa ìtàn àwọn ní méjì ní mẹ́ta ní mẹ́rin ní márùn yìí iṣẹ́ wo ni iṣẹ́ tí wọ́n ṣe pẹ̀lú dáwà wọn òun náà ni wípé òdodo òun náà ni wípé ọlọ́run wí ànábì wí wọn bìkítà wọn ojú ẹnìkan
wọn sì jẹ́ kí ẹnìkan kó dáadáa parọ́ irọ́ má nínú iṣẹ́ tí wọ́n jẹ́ lóde ìsìnkọ́. Báwo làwa ṣe ń ṣe gbà, báwo làwa ṣe ń ṣe dáwà wa gbà? Dáwà wa ó ti mú ẹ̀hẹ́, dáwà wa irọ́ ti pọ̀ dùn bẹ́ẹ̀, dáwà wa kò dúró déédéé, dáwà wa tí òtítọ́ bá ń jáde jù ẹ̀rí wípé wọ́n máa fóònù àfáà ẹni ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ àmà kó òdodo lẹ́ ń sọ, àmọ́ ìrí ọwọ́ tẹ́ mú gbà yíya ó ti le jù. La ilaha illallah. Gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ jíṣẹ́ Ọlọ́run Ọba wọn láti dúró pẹ̀lú òdodo. ẹ̀yin ẹrú sí Ọlọ́run Ọba, ayé Al-Qur'ani ti ń sọ fún wa wípé alladhina amanu wa lam yalbisu imanahum bi dhulm ulaika lahumul amnu wa hum muhtadun. Ọlọ́run ní àwọn ẹni tó ṣe wípé wọ́n ní ìgbàgbọ́ sí àwọn Ọlọ́run Ọba, wọ́n sì tẹ̀lé òjíṣẹ́ wa ta mà ní Ànábì Muhammad sallallahu alaihi wasallam pẹ̀lú òfin ṣẹ̀ríyà wa, kìí ṣe wípé pẹ̀lú òfin ìfẹ́ inú wa. Pẹ̀lú kíni? Wa amalu bi shari'ihi, pẹ̀lú wípé wọ́n ṣe iṣẹ́ Ọlọ́run Ọba pẹ̀lú òfin ṣẹ̀ríyà, kìí ṣe wípé wọ́n ṣe iṣẹ́ Ọlọ́run Ọba pẹ̀lú àfá ńlá kan, kàbí pé wọ́n fẹ́ ṣe ìjọsìn kan fún Ọlọ́run, ó wá jẹ́ wípé pẹ̀lú ìlànà tí ṣéwù báyìí bá làálẹ̀ òun láfi tẹ̀lé láà. Gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ sin Ọlọ́run Ọba tí ó fi rú ojú Ọlọ́run Ọba ní ojú rírí ìyọ́nú, ó láti sin Ọlọ́run Ọba pẹ̀lú òfin rẹ̀. Tó bá kó lórí ẹ̀ màgbó ti mẹ́hẹ̀. Irúfẹ́ àwọn ẹni bẹ́ẹ̀ Ọlọ́run Ọba sọ wípé àwọn ẹni tó ṣe wípé wọn gbé ẹ̀wù ìgbàgbọ́ wọn wọ̀ pẹ̀lú àbòsí. Gbogbo ẹnikẹ́ni tẹ́ bá nínú mùsùlùmí tẹ́ bá jíṣẹ́ Ọlọ́run Ọba fún tó bá ní àwà láyé lẹ́yìn tí le jù alábòsí ni, torí ibi tí àbòsí ti gbé máa ń bẹ̀rẹ̀ náà nù. Gbogbo ẹnikẹ́ni tí a bá sọ wípé Ọlọ́run wí ànábì wí alhamdulillah, Ọlọ́run ló wí ànábì wí, Ọlọ́run rọ̀ wá lọ́rùn, yóò fi rọ̀ wá lọ́rùn, òun ni tó dáa. Àwọn tó bá sọ pé ó ti le jù wàhálà yìí ti pọ̀, alábòsí ni. Kò fi gbogbo ara fi dúró fún Ọlọ́run Ọba àti Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run gbogbo àwọn eléyìí àwọn ni tó ṣe wípé wọ́n jẹ́ ẹni ìfàyàbalẹ̀, àwọn wọn ni ẹni ìfàyàbalẹ̀ ni wọ́n hum muhtadun, àwọn lẹni tó ṣe wípé wọ́n wà ní ojú ọ̀nà. Jama, mélòó wà la fẹ́ kà nínú àwọn aláàfáà, mélòó wà la fẹ́ kà nínú jama lọ́kùnrin àti lóbìnrin tó ṣe wípé ìsìn Ọlọ́run Ọba yìí àgbéwẹ̀wọ̀ pẹ̀lú àbòsí, agbéwẹ̀wọ̀ pẹ̀lú àbòsí gba gbogbo ọ̀nà kọ́nà la fi ń jàmbá Ọlọ́run nínú ìjọsìn. Bó bá jẹ́ bẹ́ẹ̀ ni ẹ jẹ́ ká wò lọ sáà, mélòó nínú àwọn àfáà tí ń sọ òtítọ́ láyé nísìn, torí tí kálukú ó jẹ ní kálukú ń lé káàkiri. Mélòó nínú àwọn aláàjì tó ṣe wípé àwọn náà dúró dédé, gbogbo àdáwò tó bá dé bá wọn ilé ẹlẹ́bọ ní àní wọn lọ. Gbogbo àwọn tó wà lójú ọ̀nà bẹ́ẹ̀ ká mọ̀ wípé ẹ̀wù ìgbàgbọ́ wa gbígbé wọ̀ pẹ̀lú àbòsí ni. Ẹ̀yin ẹrú sí Ọlọ́run Ọba tún bá wa sọ̀rọ̀, ó ní tí a mà ní ìní ìgbàgbọ́ sí Ọlọ́run Ọba, òun náà ní ìpìnlẹ̀ òdodo. Gbogbo ń ta sì mà ní ìwà pòkì, ìpìnlẹ̀ rẹ̀ òun náà ní irọ́ pípa. Fala yastama kadhibu wa iman illa wahaduhuma yuharibul akhar. Àwọn méjèèjì ni wọ́n lè papọ̀ níbìkan, afẹ́sọ òdodo àsìfẹ́ kúrọ méjèèjì ni wọ́n máa ṣe kíni, wọ́n máa dára wọn lógun ni. Ìmọ̀ kí irọ́ kó máa sọ wípé láyé òdodo ní gbébí, kàbí kí òdodo kó máa sọ pé irọ́ ayé ò sí mi. Bẹ́ẹ̀ sì ni Ànábì Muhammad sallallahu alaihi wasallam ó kópa pípọ̀ ní ìrántí fún wa nínú kíni, nínú òdodo tí a ń sọ̀rọ̀ lórí èyí. Bàbá ní òdodo ìdàkejì òun ni kíni, òun ni irọ́ pípa. Ànábì sọ fún wa nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní alaykum bis-sidq, ó ní ó dọwọ́ yín àti máa sọ òdodo, ó dọwọ́ yín àti máa sọ òdodo, ó dọwọ́ yín àti máa hùwà lórí òdodo. Nítorí wípé ń ta àmà ní òdodo tí ìyàn bá wà lójú ọ̀nà rẹ̀, a máa tọ́ni lọ síbi ire ni, yahdi ilal birri, yóò tọ́ ẹ lọ síbi ire, yóò tọ́ ẹ lọ sí ibi tó dáa. Wa innal birra, dájúdájú ń ta àmà ní tó dáa, yahdi ilal janna, yóò tọ́ ẹ lọ sí ọgbà janna ni. Àdísì yìí ni wípé wa ma yazalu rajulu yasduqu wa yataharra sidqa hatta yuktaba inda Allahi siddiqan. Arákùnrin kan kàbá arábìnrin kan kò ní yẹ kò ní bò lẹ́ni tí ó máa ṣe kíni, tí ó máa fi òdodo fi ṣiṣẹ́, yóò máa fi òdodo fi kírun, yóò máa fi òdodo fi gbàwẹ̀, yóò máa fi òdodo fi yọ zàká, òdodo ló fi lọ sí hajj, òdodo ní fi ṣiṣẹ́ olóore rẹ̀, kò ṣe nítorí èèyàn kan, gbogbo tí ń ṣe láyé rẹ̀ òdodo ní fi ṣe.
títí wọ́n fi kọ́ kalẹ̀ fún lọ́dọ̀ Ọlọ́run bá gbé eléyìí olódodo ni. Gbogbo ẹnikẹ́ni tó bá sì jẹ́ olódodo nínú mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin yóò padà máa jókòó pẹ̀lú àwọn ànábì Ọlọ́run bá nínú ọgbà àlùjánnà náà máa fẹ́ gbẹ́kẹ̀gbẹ́ ni tọ́lọ́run bá wá ní pé kí tó bá wà kó níbẹ̀. ẹ̀yẹ́ ló sin Ọlọ́run bá a rí wípé ipò òdodo yìí òun náà ni wa man yuti'illaha wa rasulahu gbogbo ẹnikẹ́ni tó bá gbàfà tó ju apá ju ẹsẹ̀ lẹ̀ fún Ọlọ́run tó sì ju apá ju ẹsẹ̀ lẹ̀ fún ànábì Muhammad sallallahu alaihi wasallam lórí gbogbo òfin tí wọ́n mú wá eléyìí ló da eléyìí ò da. Ọlọ́run ní àwọn wọn ni ma'a alladhina an'ama Allahu alayhim á dà wọ́n pọ̀ pẹ̀lú àwọn ní tí àwọn náà bá ti parí ìdẹ̀ra wa sí wọn lórí á dà wọ́n pọ̀ pẹ̀lú wọn. Àwọn tani minan nabiyyin nínú àwọn ànábì Ọlọ́run ọba tọ́lọ́run ti yọ́nú sí was-siddiqin àti àwọn olódodo was-shuhada àti àwọn ẹni tó ṣe wípé wọ́n kúkú ṣẹ̀hídì was-salihin àti àwọn kíni àwọn ẹni rẹ̀ wa hasuna ulaika rafiqa àgbò ní ò bá dàdù ń bó ní àbákòyín sí jù bí ò bá ṣe wípé ojú ọ̀nà dáadáa yìí. ẹ̀yẹn ló sin Ọlọ́run ọba mélòó nù wa ní gbára lé òdodo náà mélòó nù wa ní fẹ́ òdodo lákòókò táwa yìí ń tá ń pè ní òdodo nínú àníyàn ń tá ń pè ní òdodo nínú ìwà wúwù fa in fukida dhalika batala sidikiniya tó bá di wípé alúsù ẹ̀ asọ́nù a wípé gbogbo ń ta bá ṣe sójú ọ̀nà Ọlọ́run ọba ó bàjẹ́ náà ni ẹ̀yẹn rúsìn Ọlọ́run ọba. a ní gbé òdodo sísọ yìí òun náà ní jẹ́ kí ọkàn èèyàn kó balẹ̀ torí ibikíbi tí òdodo bá wà bó bá lọ títí nǹkan kan náà ni ọwọ́ kan náà ni ó máa gbé wa kò ní gbé ìdàkejì wa. òdodo yìí òun náà ni àwọn ànábì Ọlọ́run ọba wọn fi lògbà náà fi jíṣẹ́ fún Ọlọ́run ọba. ẹ̀yẹn rúsìn Ọlọ́run ọba a máa dá ọpẹ́ fún Ọlọ́run àtọrọ àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún anábíà Muhammad sallallahu alaihi wasallam. ẹjá ní ìpáyà Ọlọ́run ẹ sì jẹ́ kí a tún àwọn ọkàn wa ṣe àti àwọn iṣẹ́ wa tá ń ṣe síwájú Ọlọ́run ọba tá a mọ̀ wípé ẹnìkan ò ní jèrè ẹ̀ bí ò bá iṣẹ́ àwa náà torí anábíà Muhammad sallallahu alaihi wasallam ó ní ish ma shi'ta fa innaka mayyit máa ṣẹ̀mí bó ṣe wù ọ́ bó bá ṣe wù ẹ́ ni ó ṣe ó padà di òfin níjọ́ kan wahbib ma shi'ta gbogbo tó bá wù ẹ́ ni ó nífẹ̀ẹ́ sí bó wù ẹ́ nífẹ̀ẹ́ sí àwọn ẹni Ọlọ́run bó wù ẹ́ kórìíra àwọn àrà tó bá wù ẹ́ ni ó dá láyé torí Ọlọ́run ọba ní àti fún ẹ ní ojú ọ̀nà méjì wa hadaynahu najdayn imma shakira wa imma ghafura gbogbo àrà tó bá wù ẹ́ ni ó dá tó bá wù ẹ́ ni ó nífẹ̀ẹ́ sí bó bá wù ẹ́ nífẹ̀ẹ́ sí àwọn ẹni Ọlọ́run ọba tí ń sọ òdodo fún ẹ pé báyìí ni ò ṣẹ̀sìn rẹ má ṣẹ̀sìn rẹ báyìí bó bá sì wù ẹ́ kórìíra wọn ìwọ ló mọ̀ wa'mil ma shi'ta iṣẹ́ tó bá wù ẹ́ ni ó ṣe fa innaka mujizi bihi ìwọ náà ló máa jẹ́lérè kò sẹ́nìkan tó jẹ́lérè ẹ̀yẹn rú sí Ọlọ́run ọba ẹ jẹ́ ká tó kíni ká tó àwọn àníyàn wa ṣe lórí òdodo lórí ìsìn Ọlọ́run ọba ẹ jẹ́ ká tó àwọn àníyàn wa ṣe bẹ́ẹ̀ sì ni ká tó àwọn iṣẹ́ wa ṣe ká sì tẹ̀lé Ọlọ́run ọba àti ànábì Muhammad sallallahu alaihi wasallam in kuntum mu'minin tẹ́ bá ń jẹ́ olùgbàgbọ́ lódodo ẹ̀yẹn rú sí Ọlọ́run ọba Ọlọ́run ọba ní mo pè yín ẹ ní ìpáyà èmi Ọlọ́run ọba ní ìpáyà tòótọ́ ẹ sì gbọ́dọ̀ kú kẹ́ má jẹ́ mùsùlùmí ẹ̀yẹn rú sí Ọlọ́run ọba ó dọwọ́ yín pẹ̀lú kíni pẹ̀lú òdodo ní gbogbo àyíkáyè fi kulli majalatil haya gbogbo àyíkáyè tẹ́ bá ti mọ̀ wípé òdodo ló yẹ ká sọ ń bẹ̀ ẹ gbọ́dọ̀ gbé sí kọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ẹ̀sìn nínú ìṣesí láàrin ìyàwó láàrin ọmọ ẹ jẹ́ kí wọ́n mọ̀ wípé òdodo lélẹ́yìí kẹsì gbàdájú wípé gbogbo ń ta bá ṣe ní òdodo àwa náà la ní èrè rẹ̀ òdodo yìí min daruratil mujtama ọ̀ràn àyàn ni tó ṣe wípé agbọ́dọ̀ máa ṣe nínú àwọn àwùjọ tí a bá wà nínú tó tóbi lọ́dọ̀ Ọlọ́run ọba ní ẹ̀san tí ẹ̀dá ó padà lọ́dé bá òun náà ni wípé gbogbo iṣẹ́ tí ẹ̀dá bá máa wípé òun fẹ́ ṣe liwajihillah la nuridu minkum jaza'an wala shukura kó máa sọ lórí kíni lórí òdodo ẹ̀yìn arúsìn Ọlọ́run ọba àyè olódodo àyè kan ni tó ṣe wípé ó tóbi ní iwájú Ọlọ́run ọba afáwa Ibn Hibban ìkẹ́ Ọlọ́run ọba kó máa lọ́ba
oúnjẹ kó yọ ẹgbẹ́ àsìríkù yarfa al-mar'i fi darayn wípé tí a ń pè ní òdodo yìí a máa gbé ọmọ ẹ̀dá ènìyàn tóbi, a máa gbé sí ipò kan tó ṣe wípé yóò wà ní ipò tó ga nílé ayé, bẹ́ẹ̀ ni tó bá dé ọ̀dọ̀ Ọlọ́run Ọba yóò tún wà ní ipò tó ga. Ìmá sọ òdodo pẹ̀lú ẹnu, ìmá sọ òdodo pẹ̀lú ìṣesí, gbogbo tí a bá ti kórìíra tó bá fẹ́ sọ òdodo mẹ́wọ́n ti rí pé àyè òyọ́lẹ̀ kórìíra àyè náà kọ́ mà wípé àyè yìí ò kò sódodo mẹ́. ẹ̀yẹ ló sin Ọlọ́run Ọba. Hadisi ta gbà wá láti ọ̀dọ̀ bàbá wa olólógbò kí ìyọ́nú Ọlọ́run Ọba kí ó mà lọ́ba tá a mà ní Abu Hurairah. Ó ń sọ fún wa wípé àmì tẹ́yàn fi ń ma kíni èyàn fi ń ma mùnáfìkì olófófó òun náà ní wípé ìdá haddatha kadhaba, náà ní wípé tí ó bá ti sọ̀rọ̀ kan báyìí tẹ́ bá wájú ọ̀rọ̀ náà ìrọ̀lẹ́ bá mẹ́. Wa idha wa'ada akhlafa, tó bá ṣàdéhùn yóò yí àdéhùn náà. Wa idha tumina khana, tẹ́ bá pọ̀ kankan ẹ padà balẹ̀ ní tó jàmbá yín. èyàn ló sin Ọlọ́run Ọba ó lọ́wọ́ wa ní òdodo sísọ níbi ọjà títà, òdodo sísọ ní gbogbo àyíkáyè, òdodo sísọ nínú ilé, òdodo sísọ ní gbogbo ibikíbi tí a bá ti máa wípé ìbẹ̀rẹ̀ ayé wa. òfin ṣẹ̀ríà sọ wípé òdodo ó dọwọ́ wa ní sísọ. Alhamdulillah, mi dápé náà máa wò níbi ọkà káfúnná ní abẹ́ Prophet Muhammad sallallahu alayhi wa sallam mi abe hutuba e petoa ele kundo onuke tona èyàn tepe vérité nuke tona vérité a mi abe Muhammad sallallahu alayhi wa sallam e pompo dadentinani mi abe Quran jan ke mi abe Prophet Muhammad e wo le ma ugbo yin èyàn ke mi lana pase do èyàn mebe milano pasedo mi abe Quran esekele mi akeke won milano pasedo mi abe Prophet Muhammad sallallahu alaihi wasallam be mpopopo ke dona hadith eya mi abe Prophet le gona mi be taraktum fikum amrayn ma in tamassaktum bihi lan tadillu ba'du wibe eno me biro mi abe mo mi ake to mi ake yin Islam wa kele wo Islam wa e mo me be ne mi asi e mo tudu pa ke milano pasedo milano wo mi abe Islam nyolia e to na Quran e mo be mo e to na mi abe Prophet mpopopo ke yibe mi le sele ko e mo ke milano pasedo ke yin tongo ayin wa sunnatul khulafa ar-rashidin al-mahdiyyin enu ke mawu gbon koronu ke mi abe Prophet gbon koro mi abe sahaba ke no kudo Muhammad ke ngbo ekwa mpoke wa ila ko na mi le Islam be mo jaminu la pasedo parce wa ile ko Muhammad ke le we egbe ami abe kutuba mi produit ma be le kundo nukewo ele kundo eyan tepe le mi abe Islam me ami ame na ile kundo ya tepe vivio mi abe alufa gangan wa enuke wa la dua etumona wa kenke mo le kundo ya tepe na mi o le mi abe Islam me mi abe alaji gangan wa ega kele wasia ega etunu kuno hehe me ko ale ko mule ko ale akhirah wallahi etunu kuno wa mule ko kende pepe doke lawo ela ko yira le ma o gba mule ko e hehe me be vivio apo ele ni kunjina o eyan te be ngale o ni mi ko ame gangan o ke yin Islam bi ame gangan wa ni o le ko ale mondia ni o nya me ke yin do je Islam yo dia eji o me la no ple bi ame a munyanu ke wa le wo parce que nous que tona ya tepia ni ame a le gbeja ni ele no cha odola gbane mi abe Prophet Muhammad sallallahu alaihi wasallam ele gbame idha ra'a minkum munkaran falyughayyirhu bi yadihi ni o ponu ke mu jojina o le Islam me ya ni be o don sien ke o la so alo so do dole nu abe nu amunyo mi abe Prophet be we ni o mu don sien le ya ni popo poe o la teso do we e vi o ke le wonu gbegle la home ya exemple o nya be elizibe la so e ba lo dade so me o la te po alo len ba we o pe wo ne pa o la tin an lo kono o we
ameke onyabe o mate poya ni be mpopo la gbon be o apetoy no vien nko le wa islam mo no re o po boy mo be o la tapa ke ngo la po re ni onyabe o mate woni na o la so idio so no pe be o no ki ami o le wa ni mate po boda o la do le fun te pe o la do le fun ni o wo e ha me to a o wa islam wo me wa to la to te kuro ale funu o le fikele wa hasile o na ile funu o le fikele no hale wa to so asiko o na ile funu ke ba funu aso ja o le jibe la le o ba ya yemule no no ka o la le mi akeke won o bi o la do le funu eyan te pea mundo no ame bi en de kai mi abe prophète o ke ma o so do na mi be ni ba no pompo na mi o wa kenke wa ma o gun abe yan le Quran o wa kenke wa ele pompo mpo ke itepe mpo tonto eyan tepe o wa kenke mi se le wa be no me eyan tepe e ayibe mi mala shakafi enu ame be mu le funo eyan tepe a le agbe o me al islam ko lawa o do lawa kuro eyan tepe a e la yin fondation na o fondation ke o la so do wa islam wa e la islam ko ya eyan tepe o la so do we ngba yin bi o la no gbon be yan no ma o le dogo da le o sala no mi abi prophète Muhammad que on nous a dit et nous qui sommes dans des BCCA est-ce que on les passe droit on les passe droit les qui les dios mais doit pour on aille au moins dans des dios et ayibe enyatepea ni ekura je dada ni eba to boa o apuna wa nono de kapo ela tite le wa mebe enyatepea enyinde ke yinu ke la nonami respect ni ole pour l'islam ya be mi abe prophète ya e kon bele kelo e apo ni ya mano e la no na o respect le ma obe do o ke ola no wole ke ya me ke e ya te bia ma ole gonami le be Quran be ma obe nyuro mi o ame ke khosi ke mi khosi ami tro le fon yen ma o no ke ba koto mi ba no kudo ame o ke gona ya tepe le mi do le fie vivia e fide ngba tro le kaka ke go mi la ko vendredi ke gba na mi la no to go mi la no ko ma o be yan ore o la ko ame o vivia alfa o la so aziko da de be mi ba mi la ba se wa si ame de mu do aba fi ke mi la ba se yan tepe ale ma o le gona mi le kona mi be mini no kudo ame ke le gbo yan tepe ame ke le gbo mi be ma o be yan fike mi na ba trop comme ya no le alkiyama ba zambia e dokele mi asimi wo e do ale nami e nu pepe be o ni yan ba gogo ma wa e do enke wa ma do paradis me ko nle ma ube mi no kuro ame oke ton na ya tepe mi gba no kuro ame oke dana je o ma ube ni e ba do alkiyama ba zangbe ame oke ton na ya tepe a ame oa maula tufe maula na ofe tutu ko rani aljana ke yimbe milano aljana meleke afo wala na igba me wala no boys ila no to afo ogun me si bebe o le to me o le si bele me mu nene o ke yimbe ni o to paradis me ani o temi a o ma to le funu e funu ko la no mu hehe me ke o yimbe wala na 50 ans 60 ans wala do le fie e dole mi antilo ame o gbo be ni mi kokwa ndi ngba tro le wallahi ya dudu kele yo domea aya dudu kele yo domea oh mi abe sahaba o ke ho ticket aljana be ticket le kia ele mona mi abe prophète Muhammad sallallahu alaihi wasallam be emi ay mi mfona nde pepelo mais emi le fie vivia emi le kuro ameo jama o le fie mi le pomi anono mi le pompo afide gbana emi de kapo emi lava no fun eyin nu ke le bon emi le bon to amewa ewo no alo e ticket aljana lo e ticket aljana ele si ke ngbo ele gbon nene de kale wa me le gbon be ah alhamdulillah mi abe prophète e wa gbon be wa aljana be bi oyin o be problem le o be aljana ni mi so mi ba for tutu ma tare mi a ni be gun ko do mi a mi ko yan be mi le emi ho be ticket ke ngbo mi a yan ke mi ami la ba gbon
mi ake mi le ponu ke horamati mi le ponu ke ma o be mi gba po aya dudu ke le yodomia no wo yon de po afunu po la po ni ni o wo eke mu yon tan efunu po la po ni o wa ni be yan tepea mi gba no so yan tepea so do gle o le islam ya nuke nya be mi la we akwa mi la we le ka ke me ba onami mi abe nuke o ba onami mi abe nsien ebe nsien mi la ko mi abe prophète yo ma ou le bona prophète de ka ke tona Ismaïl o be wazkuru fil kitab Ismaïl prophète Muhammad sallallahu alaihi wasallam bona nuka o bona sahaba wala be emi be prophète ke tona Ismaïla ameke gbona ya tepe ni gbona be to téléphone kwa ola ko le funu fi ke gbona be to télé kwa ola ko mi anto mi kwa mi abe prophète Ismaïl ke be to le gbona be eyan le dibe ma so kona o le dibe ma wu ma so do sala kana ma eyan ke gbona be to o be ifal matumar satajiduni inshallah amini o be ake yin be ma wo ko egbon ya eleke ma wedo wonu ke ma udon wallahi mi abe to bi ale kun na yin ake le kutuba ke le kutuba bi abe e so ko ale bi ma so do sala karama o le bi ma so ko na o so egbeji ko amasi do la be to ya ngba tro ko le pepelu ekele o ya ele diwe o wa me a me to yin wallahi to te ele yi kure be to Satan le dape le lo no ane Satan le ton pone be o le pase do to le diwe la ba wolo etro le so ipe la igba le ke etro le da Satan ke ni to le ngo do mele le na ma be le ko alors que ni mi kale ni mi ami kwa me ke la pompo ke la gbonya te pe na mi fifia le islam ya mi ake ke o mi na no sinami ya mi na no kwa si bebe oh e a ni ba de si secret le bo kwa e la ba tu ba di ko la wa no pompo wallahi islam le menelo e la te imbe nya ke nya le kon fifia la te imbe akwa e me be nya so bana même ma te nya wallahi parce que nous que ton awazia on ibe pompo amesame la ko eto la ko le funu amesame la ko fi ke potole be a nya un potole fielo ma ko to le funu azoreka parce que ma obenya munya me de ton ni o le te pe ani o nye kwa bre wala do le funu ya to mi so mi abe susi lo po dawa ke mi abe prophète Muhammad sallallahu alaihi wasallam obe wona dawa idi ila sabili rabbika bil hikmati wal ma'ruzati al hasana be wona dawa kudo sego kudo susu leke ba o e wo dawa do kaka kembo abudali ale don kone ado le sui ila ko be yan te pe kontra ni o le ti o la tun ya o muya me sa me la no to lo muya me sa me la no to yin be tun parce que te pe ke o le kwa o do la tun e ke mi wo egbe a mila to téléphone parce que gamia e pobo Allahumma izz al-islam wal muslimin wa azil ash-shirka wal mushrikin wa dammir a'da' ad-din Allahumma isosina bi la ilaha illa Allah waj'alna fi husni la ilaha illa Allah wamdidna bi sirri la ilaha illa Allah innaka antal alimul hakim ووفقنا لمرضاتك انك الرؤوف الرحيم وصلى الله على نبينا الكريم وعلى اله وصحبه وسلم اجمعين اللهم ارزقنا قبل الموت توبة وعند الموت شهادة وبعد الموت جنة ونعيمة هذا وصلوا عباد الله على من أمركم الله بالصلاة فقال جل وعلا يا أيها الذين آمنوا صلوا عليهم وسلم تسليما